ẹ̀yin lẹ ṣe yìí. Ọlọ́run àṣepé adúpẹ́ lórí Àbíkẹ́. ẹ̀yin lẹ ṣe yìí o. ọmọ Kórèdé mo bá ọ dúpẹ́. ayérayé Ọlọ́run ìyanu. ó ṣé o bàbá àgbà. ẹ̀yin lẹ ṣe yìí o bàbá. Gbogbo ohun tó bẹ láyé ló yìn Olúwa. Gbogbo ohun tó bẹ láyé ló yìn Olúwa. Igi ìgbóyin ọ̀pẹ kò lè dúró. Èmi tó fi jọba lórí wọn ló yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo yíra fún bàbá. Gbogbo ohun tó bẹ láyé ló yìn Olúwa. Gbogbo ohun tó bẹ láyé ló yìn Olúwa. Igi ìgbóyin ọ̀pẹ kò lè dúró. Èmi tó fi jọba lórí wọn ló yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo yíra fún bàbá. Torí náà Mo yíra fún bàbá. Àbíkẹ́ sọ pé àyè ọpẹ́ yọ. Fadékẹ́mi àyè ọpẹ́ yọ. Màmá Kórèdé àyè ọpẹ́ yọ o. Upon everything you been through àyè ọpẹ́ padà yọ. àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Agbára mi dé. Agbára mi dé. Nítorí Àbíkẹ́. Nítorí Àbíkẹ́. Nítorí àṣìṣà. Nítorí Àbíkẹ́. Ọmọdásọ́lá ló gbé mi wá. Nítorí Àbíkẹ́. Àbíkẹ́ Ìbàdàn. Ọmọ àníkù pọ̀ lóde o. Ọmọ àníkù pọ̀ láǹkì. Ọmọ àníkù pọ̀ lóde o. Ọmọ àníkù pọ̀ láǹkì. Ọ̀lẹ ò lè gbẹ́lú wa. Ọ̀lẹ ò lè gbẹ́lú wa. Aago mẹ́rìnlá wá ń jí o. Aago mẹ́jọ lọ lẹ́jì. Ọ̀lẹ ò lè gbé. Ọ̀lẹ ò lè gbẹ́lú wọn. Ọ̀lẹ ò lè gbé. Ọ̀lẹ ò lè gbẹ́lú wọn. Aago mẹ́rìnlá wá ń jí o. Aago mẹ́jọ lọ lẹ́jì. Ògbé bá lọ́hùn aró. Àlùkò bá lọ́hùn kò sùn wò bílíkìlì kí bá lọ́hùn yọ sí kẹfún ni. Làbẹ́kẹ́ mo lọ́hùn lónìí orí mi àfiré. Ọmọdásọ́lá Àjíkẹ́ ló gbé mi wá gbà kéde. Wọ́n ní Làbákéakéwì yù ní kẹta jẹ́mẹ̀tì ẹ máa bọ̀ wá bá mi kọ̀ rẹ́ mi olórí ire ni. Fadékẹ́mi owó màmá Kórèdé ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ nínú lédè ní abẹ́ lọ́wọ́ ẹ̀. Fadékẹ́mi àṣìṣe bí mo bá rìn ní bàbá rẹ̀ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké Làbákéakéwì lé méjẹ́ ẹ̀gbá mi lọ. Ìlàdó ní ìṣèlú àwọn bàbá rẹ̀ Àbíkẹ́ máa ń gbọ́ ní ọ̀nì ẹnu mẹ́. Ikú ní pẹ̀lú di àyà fún ọ, àrùn ní pẹ̀lú di àyà fún ọ. Owó màmá Desmond ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àjíkẹ́ Adémọ̀rírì rẹ̀ ló ṣe gbé wá wá bí. Ó lọ́sẹ̀ jésà fọ́dún ayọ̀ lọ́mọ ẹ̀sìn lágbára olówó ọba ó ti yá ní bàbá rẹ̀ gángan. Àbíkẹ́ Adé o. Ẹ̀gbá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìlàdó ní ilé o. Ẹ̀sìn Golúmọ dájọ́ owó ẹ̀sìn Golúmọ gòkè ọ̀rọ̀. Àbíkẹ́ mọ́ ń lọ o. Ẹ̀yin lẹ̀ dámọ̀ ní sàbí ọmọ gbòòdù àkàlà. Èrí jogún ọlá o. Kò sílẹ̀kùn palẹ̀kùn lẹ́ni wọ́n kìràn bàbá rẹ̀. Àbíkẹ́ o. Àṣẹ wòmú lọ́rọ̀ òde o. Fadékẹ́mi orí nàmúnàmú lóhùn orò. Ọba márùn-ún ní jẹ́ lóde Ẹ̀gbá Láké. Ẹ káre láyò Àyìnkẹ́ àtàrí ìkẹ́ ẹ ṣé mo dúpẹ́ wò ó tó níbẹ̀ náà ni ọba márùn-ún ní jẹ́ lóde Ẹ̀gbá Láké. Nítorí pólúbàrà ọba ní ọ̀sìnlẹ̀ ọba ní gbàgbẹ́ ọba ní ológun òdú ọba náà ni ó jàre. Aláké Ẹ̀gbá tẹ́rì wọ ọba ní gbogbo wọn jẹ́ lóde Ẹ̀gbá o. Mo pẹ́ bí mo bá rìn lé bàbá rẹ̀ Àbíkẹ́ owó ọdún. Ìlàdó ní ilé o. Ọmọ sùn fọ́rọ̀ ni wọ́n foríkì bàbá rẹ̀. Ọmọ gbọ́màgé lé ọmọ arúgbó kọ̀rọ̀ òde lẹ́yìn. Ọmọ afárúgbọ̀gbọ̀ fọ́rọ̀. Ọmọ kájọ kì í bákan rí tí wọ́n kì í dìde. Àdèmọ̀gbọ́ o. Ọmọ afẹ́jẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ nípò omi ni wọ́n foríkì bàbá rẹ̀. Fadékẹ́mi òkú ọdún tó dẹ́. Àdèmọ̀gbọ́ o. Òkùnkùn ènìyàn ló sọ pé kò sí kì ní Làdó. Igi bẹ ní Làdó. Mo ní bó o bá rí wọn. Wọ́n máa sọ fún wọn pé kí oyè ní bẹ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ọmọ alómi níwájú ilé ọmọ alómi lẹ́yìn òkùnlé. Àdèmọ̀gbọ́ ní òní ẹnu mi ò nílò lè jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ìyá olúkò
fọdọ̀ bomi ọ̀hún sẹ́kọ̀ níwọ̀n gbọ́ fàdé kẹ́mi o ìwọ lọ́mọ jíbẹ̀ fún ọmọ sàlọ́mọ ọdún èyí tó owó ṣe ní yìí ní ìjọsìnmọ̀ lọ́nà olówó bá náà bẹ́ẹ̀ kí akéwì lè lẹ́jà. orí nọ́mbà bí yóò pé ta ní nkọrin ewì sí ọ létí àwọn àwọn ní nkọrin ewì lọ́jọ́ gan làwọn kí akéwì yù ní kí entertainment ńlá wọ́n ṣe àárín kẹ́ ọ̀kí ọmọ ọlọ́fà mọ́jọ ìbẹ̀ ní àyè lọ́wọ́lọ́wọ́ àtàyèkẹ́ àrò ìlọrin àfọ̀ jáde lé àyèkẹ́ àwa kí okú ọdún àjíkẹ́ ló gbé wà wá gàgèdè ó